ẹ̀yin èèyàn wa, bí north tó bá jẹ́ àríwá, tí south tó jẹ́ gúúsù, tí west tó bá jẹ́ ìwọ̀ oòrùn, kí wá ní east ní èdè Yorùbá? North tó bá jẹ́ àríwá, tí south tó jẹ́ gúúsù, tí west tó jẹ́ ìwọ̀ oòrùn, kí ni east ní èdè Yorùbá? Tí ẹ bá mọ̀, ẹ fi sí abala rí sí. A dúpẹ́ púpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé ìṣe, àṣà àti èdè Yorùbá lárugẹ. Ẹ rí dájú wípé ẹ fi fọ́nrán yìí ẹ fi ṣọwọ́ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí àwọn náà kí wọ́n lè jẹ àǹfààní ohun tí à ń jẹ, kí àwọn náà sì lè darapọ̀ mọ́ wa ká lè jọ máa gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.